o si do bad ni o pe ki o de ba le fun en to ba di ju e lo gugu a mo ju e lo mo lo ba le fun o si bi di ni e and ki ni po problem o gangan to bi ya se si ta pe to bi so si ta pe won bi ju si ta ti awon e gugu e fi cast e ki gugu e o de ba le fun aside attend ti en ba de ba le fun agbalagba ko mi anything agbalagba en to de ba le fun e o le ko ki dada no ma pe a bawo ni omo mi o so mo bo bi alaju aside ti se won eni en na le pe omo mi o ah akujo meta o simple won de mi ri be o si to bad bi won ti pass o si wa aside lo won o se alaju aside anu o se dada o don ki na won de mi be ko ti ma ri so be n pe mi jo mo yoruba be ko se nuko be as in wo to je to lero leyin to gbajumo tawon eyan mu e ah o du mi o gba se mo ri video e mo gba rubbish nkan to se now ebi ti mo jo mo kere gan ati press gan mi le se ruko be la ah o do ti ara eni lawon e ti rasan ko se n do ma ri iru nkan be tinu e ma du si pe ah gba to ni awon eyan lore leyin to n tele e to wa lo do bale fun eyan kan ti o tu wa ri ti ero to tu wa fi da no ni kitchen ah ah ko da e se ari ti ero yen lo dun yin ni abi pipe elere to je abi pipe ki n se kọcho yoruba lati do bale fun agbalagba ewo to ko lo dun be ta ko to dun mi ju ni to ju mi nbe ni pe pe ko do bale fun k1 tori pe oga ni ohun na fun rare mo ri nkan to ba ninu nkan ti alaju wasa labi personal say because agbalagba ni alaju wasa inde so tomo ekere ba de do bale fun agbalagba asa yoruba ni so ko si won kon be pe o do bale fun won ko do bale fun amo to eat eni to lo sile e to lo ki ko do lo wole ba ni kitchen yen gan definitely won close gan niyan so ti gogo ba wa nbe won si eni yen ti wa muslimi na pe awon na alaju wa sanle wa muslimi na pe awon won si omo iru omo kekere be yen to fi wa sile to fi do bale fun won to ki won yen a won ni lati fa mo ra ni because awon agbalagba awon na ni won so won pe ta ba fowo otun bo mo wi a ma bi to sin fa mo ra na ni so nkan temi I see nothing there koda bi ba si se lo do bale lodo ki won bi npo ri di ko ara eni o koda irun kan ba yen o ba okay o en to tin pon le wa de ni pe ko fe ma pon ra le mo irun kan ba yen o ba okay ko ba wa kan se si o agba ofulayinde ọlọbi kan ọra awọn kọle ti nbẹ kọ ma ba jọba lẹ o ti ọlọpa wọle bi pẹsẹ nlo awọn ẹsẹ o dẹdun wọn ọjọ keji si kẹ kẹta lọri wọn lagbo malu o ti ikan to yin ọmọ tọ kọ lere ni paso o ti o dọba lẹ fun ni awọn oṣagbari debi pe awọn jẹ kọ awọn le gbogbo dide pe o ti tọnu ohun but awọn oṣagbari tori pe wọn ò gbé ilé náà ni tí ẹ fi yé kí ẹ pé ohun tí pàṣẹ ṣe yẹ kí ẹ kó bẹ́ẹ̀ kò dáa. Ó dáa bàjẹ́ ó dáa gidigidi gan ọmọ tọ́kọ́ ń lére ni bọ̀dọ̀ àwọn làgbà òfò. Nǹkan tá la rí tó fi dọ̀bálẹ̀ fún bàbá normal thing ni kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Tọmọdé bá dọ̀bálẹ̀ fagbalagbà kó ba lè fi gòkè ni. Aláyé tàwa rẹ̀ wàásù àyìndì ọ̀gá ni. Ó sọ pé kọ́ máa yọnu sóhun. Òun náà ni wàásù tó fi dọ̀bálẹ̀ pa bàbá ẹ má bínú àjọ wà ni. Àgbà ló máa ń gbà. Ọmọdé kan kò lè bẹ́ ságbalagbà tó bá fẹ́ ẹ ó gbúdọ̀ dàgbà. Ẹ̀jẹ̀ má ẹ máa sọ bẹ́ẹ̀. Ló wá jẹ́ mi. Bí mi ṣe jẹ́ èèyàn tí mo jó lórin as pasuma bí mi lè dọ̀bálẹ̀ fún wa sí mi. Màá bẹ̀ wọ́n lórí social media yẹn. A dẹ̀ ṣe kí ni a dẹ̀ parí ẹ̀ síbẹ̀. Ó tí a bá wo àgbàlagbà ni wa sí. Pasuma náà olórin náà lòun náà àgbàlagbà lòun náà. Mo bẹ́ẹ̀ mi ṣe rò lọ́kàn ti tèmi. Bí mi rò lọ́kàn mi ni pé èmi ò ní lè dọ̀bálẹ̀ fún wa sí. Tí a bá padà wá ríra níta torí ti bá dọ̀bálẹ̀ náà gba ayé náà ló máa gbé mi. Nǹkan tó ń sọ yìí náà lọ máa sọ màá bẹ̀ wọ́n a dẹ̀ parí ẹ̀ síbẹ̀. Tó bá pé mo ṣẹ̀ tóòótọ́ ni o. Bóyá ọ̀rọ̀ wọn ni wọ́n pé ló dájú alẹ́ bí mo ṣe àparí ẹ̀ síbẹ̀. Nǹkan tèmi rí láàrin yẹn ni. Báwa sí lè dọ̀bálẹ̀ fún wàsá àyìndè. Tó kí bàbá èlò jẹ́ ọ̀gá èlò jẹ́. Ṣùgbọ́n ẹni tó bá wù kéèyàn lè ṣe fún yẹn tó wù kéèyàn lè ṣe fún yàn. Tó bá dọ̀bálẹ̀ fún ẹ̀ tọ́lẹ̀ gbé kámẹ́rà síbẹ̀. O ní lọ ignore ẹni yẹn ní táìmù yẹn. Bẹ̀yì ignore ọba wa sí àwọn ọmọ tó dà wọn pọ̀. Tó dà wọn pọ̀ yẹn àwa ò mọ̀. Torí àyìn inú ò lè sọ pé ó bẹ́ ignore yẹn ọ̀bẹ yẹn just like that. Wa salaam. Pasuma jẹ́ ọmọ tó nice ni.
ori saya ni lele tu le dobale fu ele ri egbe mo to ja mo to wa lu ya so o wo pe baba ohun ni o sinu eni gbogbo nkan o julo o sinu e o tu julo nu ere so ko ni mini to ba dobale fu to ba je bode nkan se ko ni dobale fu ni e to ba de dobale fu to ba da lohun o lo mo nkan to wa boya nkan mi de wa leyin nkan to tu sele awo le mo yen so nkan ti mo ri sin ni.